Èyí ni ètò Ìrè Òwúrọ̀ níbi tí a ti ń yiri ọ̀rọ̀ Ọlọ́run wò láti lè dàgbàsókè nínú ẹ̀mí àti fún ìtọ́ni bí a ti ń jáde lọ lójoojúmọ́. Ìwé Bíbélì Àjùmọ tí a tẹ̀ jáde láti ọwọ́ àjọ ìwé mímọ́ Scripture Union Nigeria ni à ń lò. Bíbélì kíkà wa ní òwúrọ̀ yìí ni a ó rí nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 1 títí dé 10. Ó kà báyìí: Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí kò bá gba ẹnu ọ̀nà wọ inú agbo àgùntàn, ṣùgbọ́n tí ó bá gba ibòmíràn gun òkè, òun náà ni olè àti ọlọ́ṣà. Ṣùgbọ́n ẹni tí ó bá ti ẹnu ọ̀nà wọlé, òun ni olùṣọ́ àwọn àgùntàn. Òun ni aṣọ́nà yóò ṣílẹ̀kùn fún. Àwọn àgùntàn gbọ́ ohùn rẹ̀, ó sì pe àwọn àgùntàn tirẹ̀ lórúkọ, ó sì ṣe amọ̀nà wọn jáde. Nígbà tí ó bá sì ti mú àwọn àgùntàn tirẹ̀ jáde, yóò ṣíwájú wọn. Àwọn àgùntàn yóò sì máa tọ̀ ọ́ lẹ́yìn, nítorí tí wọ́n mọ ohùn rẹ̀. Wọn kò jẹ́ tọ àlejò lẹ́yìn, ṣùgbọ́n wọ́n á sá kúrò lọ́dọ̀ rẹ̀, nítorí tí wọn kò mọ ohùn àlejò. Òwe yìí ni Jésù pa fún wọn, ṣùgbọ́n òye ohun tí nǹkan wọ̀nyí tí ó ń sọ fún wọn kò yé wọn. Nítorí náà, Jésù tún wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, èmi ni ilẹ̀kùn àwọn àgùntàn. Olè àti ọlọ́ṣà ni gbogbo àwọn tí ó ti wá ṣáájú mi, ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ tiwọn. Èmi ni ilẹ̀kùn. Bí ẹnìkan bá bá ọ̀dọ̀ mi wọlé, òun ni a ó gbàlà. Yóò wọlé, yóò sì jáde, yóò sì rí koríko. Olè kì í wá bí kò ṣe láti jalè, láti pa àti láti parun. Èmi wá kí wọ́n lè ní ìyè, àní kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀. Ìyè lọ́pọ̀lọpọ̀. Sátánì kò níṣẹ́ mìíràn ju láti jalè, láti pa àti parun. Ẹsẹ̀ 10. Ohun rere gbogbo tí Ọlọ́run ní ètò rẹ̀ fún wa ni Sátánì máa ń gbógun tì láti bàjẹ́. Ṣùgbọ́n a kò ní ohunkóhun láti bẹ̀rù, torí ẹni tí ń gbé inú wa ju ẹni tí ń gbé inú ayé lọ. Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 4. Ètò Ọlọ́run fún wa ni láti ní ìyè lọ́pọ̀lọpọ̀. Ẹsẹ̀ 10. A lè kọ̀ fún èṣù láti jí ayọ̀ àti ohun rere gbogbo tí Ọlọ́run ní fún wa gbé nípa gbígbé ìgbésẹ̀ tí ó wà ní ẹsẹ̀ 9. Ọ̀dọ̀ Olúwa ni ìyè wà, a sì lè ní ìpín nínú rẹ̀ bí a bá fi ìgbàgbọ́ béèrè, gẹ́gẹ́ bí Mátíù orí 7 ẹsẹ̀ 7 ti là á sílẹ̀. A gbọ́dọ̀ kíyèsára gidigidi kí a má bàa ṣubú sọ́wọ́ ẹ̀tàn ọlọ́ṣà àti àlejò tí ẹsẹ̀ 1 àti 5 mẹ́nubà. Àdúrà: fi ọ̀pọ̀lọpọ̀ ìyè rẹ fún mi, Olúwa, kí o sì fi ọwọ́ agbára rẹ gbà mí lọ́wọ́ ìkẹ́kùn èṣù. Àmín.